Ibùsọ̀ kẹfà. Veronica rere nu ojú Jésù. Àwa foríbalẹ̀ fún Jésù àsìyìn ológo, nítorí nípa àgbélébùú mímọ́ rẹ̀ ló ti fi ra aráyé padà. Ẹ wò bí ìwà rere ti Veronica ti yàtọ̀ sí tiwa tó. Nígbà tí ó rí tí àwọn panipani yí Olúwa ká láti lọ pa, tí ojú rẹ̀ sì kún fún itọ́ àti ẹ̀jẹ̀, obìnrin aláìbẹ̀rù ré àwọn ènìyàn kọjá, ó sì nu Jésù lójú. Ṣùgbọ́n ohun kékeré kan, ẹ̀gàn, ẹ̀rù lásán, tàbí èrò ohun tí aráyé yóò wí tó láti dẹ́rù ba àwa Kírísítẹ́nì. Ó tó láti jẹ́ ká kọ ọ̀nà àgbélébùú, kọ́mínìọ́nì mímọ́ àti gbogbo iṣẹ́ ti ìsìn sílẹ̀. Ṣùgbọ́n ẹ wo ìyàtọ̀ tí ń bẹ nínú ìgbẹ̀yìn wọn. Veronica di ẹni mímọ́. Jésù ya àwòrán rẹ̀ sínú gèlè tí ó fi nù ú lójú. Ṣùgbọ́n àwọn tí kò ṣiṣẹ́ wọn yóò di ẹni ìtìjú, wọn yóò sì di ẹrú èṣù títí lọ. Olúwa, nígbà wo ni ìwọ yóò gbà wá kúrò nínú ìbẹ̀rù ènìyàn àti ìhùwà búburú yìí? Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo, ayé àìnípẹ̀kun. Àmín. Ṣàánú fún wa Olúwa, ṣàánú fún wa. Nípa àánú Ọlọ́run kẹ́mi àwọn olódodo tó ti ṣaláìsí sinmi lálàáfíà. Àmín. Orí pé Jésù wàhálà, kérora ní ọ̀nà gbogbo, fún ẹ̀ṣẹ̀ ara